tó máa wáyé nínú mọ́ǹtì tá a fẹ́ mú yìí. Program tá a fẹ́ bá lọ yìí ó lè má ju 2 hours lọ, but ká kọ̀ rí ọ̀rọ̀ méjì mẹ́ta tó fi ṣíra wa létí. Ọ̀rọ̀ kì í pọ̀ jù. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé. Mo ṣì ń kí gbogbo yín. Mo lọ bẹ́ẹ̀ mo tún kí gbogbo àwọn different platforms tí wọ́n ń gbé ìgbìyànjú pé àníṣe ìran Yorùbá ò gbọdọ̀ parẹ́. It is a lot of work. Mo wá ń kí gbogbo wa pé a kú iṣẹ́ takuntakun. Kò gbọdọ̀ rẹ̀ wá, kò gbọdọ̀ sú wa. We must not hesitate láti máa bring the conscious mind of the people. Èèyàn ló difficult jù láti convince fún nǹkan tó bá máa jẹ́ nǹkan tó dáa. Èèyàn ló difficult. But tẹ́ bá ti rí wọn convince, the rest will be very very easy. At the beginning, àwọn èèyàn máa sọ pé kò lè possible, kò lè ṣeé ṣe, bó ṣe láti rí nìyẹn, nǹkan pè ní èèyàn nìyẹn. Àwa la máa sọ fún wọn pé ó possible, ó ṣeé ṣe. Ó possible yẹn, ọ̀nà wo làwọn èèyàn wá ń béèrè. Ẹni ẹ fẹ́ gba Yorùbá nation, ọ̀nà wo lẹ fẹ́ gbà? Báwo lẹ ṣe fẹ́ ṣe tí kò ní di wàhálà? Mo ń gbọ́ program kan ní ọ̀sán yìí. Wọ́n ní ká lọ bá wọn representative wa sọ̀rọ̀. Pé tá bá wọn sọ̀rọ̀, wá gbọ́ sí wa lẹ́nu. Tó bá dẹ̀ gbọ́ sí wa lẹ́nu, wọ́n ṣáà sọ gbogbo ẹ̀. Àwa Yorùbá oríṣiríṣi ọ̀nà ni a máa ń ní láti fi bára wa sọ̀rọ̀. Ọlọ́run dẹ̀ kúkú ti dá wa dáadáa. Agree to disagree nílé ayé. Àwa kan máa agree gbọ́nà báyìí. Àwọn kan sọ pé no, ọ̀nà yẹn ò dá. Ẹ má yẹn ká gba bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká lọ through ẹ̀kọ́ tí èèyàn bá fẹ́ lọ sí Èkó Òdùmọ́tà. Ẹlòmíràn ní ó ṣe gba mọ́ṣáláṣí Jímọ̀ wọlé. Olúkálukú máa ń ní ọ̀nà tó lè gbà dé Èkó. Ẹlòmíràn ní ṣé wàá gba bíbá ìwọlé. Ṣé rí gbogbo àwọn representative ilẹ̀ Yorùbá tí wọ́n lè sọ pé àwọn ò gbọ́ nípa campaign Yorùbá nation, but lọ́dọ̀ tí wọn ọ̀rọ̀ Yorùbá nation kọ́ ní problem tí wọn. Báwọn ṣe fẹ́ run government, mo rí Dàpọ̀ Abíọ́dún pẹ̀lú David Umar. Mo ṣàrí tó jókòó sórí screen. Wọ́n á ṣáà show screen. Wọ́n náà fẹ́ ṣe títì. À ń sọ̀rọ̀ pé tí Dàpọ̀ Abíọ́dún bá ṣe tán, òun náà tún sá lọ jókòó sí Senate bíi olórí gogoro Ìbùkúnlé Amúsùn. So at the end of the day, àwọn á di governor tán. Wá sá lọ. Wá fi àwa tó kù sílẹ̀ nínú state. Àwọn máa gòkè. Àwa máa wà lójú kan. So kí wá ní wàhálà tí àwa máa ń sọ pé ẹ jẹ́ ká come out of Nigeria. Mo ṣì ń kí gbogbo yín lọ́nà. Mo fẹ́ rán wa létí pé the month of September, oṣù tó tún máa dá ní lágbára Elédùmarè. Oṣù tó máa dá fún wa, tó máa dá fẹ́mi. Lákọ̀ọ́kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń bọ̀, especially àwọn bàbá wa ní ìlú Amẹ́ríkà tí wọ́n ń jẹ́ ká mọ̀ pé ariwo tá à ń pa kò sáriwo kan tó kéré o. Ṣé rí eléyìí tí mò ń ṣe nísìn bí ṣe ń ṣe yìí, ó ti wà lock. That means pé ó ti kúrò lára campaign tá à ń ṣe lọ nìyẹn. Ṣé rí tá a bá ṣe rárá, ìyẹn ni problem. Tí bá kọ̀ lọ kí n lọ sùn nísìn kí n má ṣe program yìí. Ṣé mọ̀ pé program yìí, mo kí yín ìyá wa Ìyálóde Fatbell, mo ti rí ojú yín lórí screen. Ẹ káalẹ́ mà. Mo kí bàbá wa Jimoh Adéọ̀ṣun. Mo dẹ̀ kí ẹ̀yin tẹ́ tí ń wọlé náà lórí YouTube. Sister mi gbé mi lékè. Mo kí yín dáadáa. Ìyá dáadáa, kò ní bàjẹ́ fún ẹ. Báńkì grandma Ọlábàndúró tí wọ́n. Èmi àbúrò yín náà ni. Mo kúkú jù báyìí lọ.
mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ mọ̀ pé tí bá ń warm up báyìí, mo ti wọnú ọ̀rọ̀ torí mo ṣì ń prepare. Mo kí ẹ comrade plan B, èèyàn Koikimedia lórí MixLR. Abiodun Lexi, mo kí yín. Natec Electrical, ojú bàbá Awólọ́wọ̀ náà mo fẹ́ kẹ́ máa rí. Ìyẹn náà mo ṣe gbójú bàbá Awólọ́wọ̀ síbẹ̀. Àwọn bàbá dáadáa nìyẹn. Àwọn bàbá tó mọjọ́ ọ̀la, àwọn tó rí vision. Vision táwọn rí, àwọn gómìnà wa wọ̀ rí. Mo kí ẹ Waris Jinadu, mo kí Ìjáyà, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Kúnlé Bakers, mo kí ẹ. Mo kí comrade Ṣẹ́gun Abdullahi ọmọ Dubai, ṣé wọ́n ti sùn ni? Mo ì tí rí yá mi. Triple DRS, ẹ̀gbọ́n mi dáadáa, ṣe ti rí moon? Wọ́n ti send moon kan sí mi. Picture ẹ̀ ní agbára. A post ẹ̀ lọ́la lágbára Ọlọ́run. Kọ́lọ̀ ń jẹ́ kí oṣù, ṣé kí ló máa ń pe moon ní èdè Yorùbá? Ìràwọ̀ kọ́ nìyẹn àbí náà? Ní tẹ̀mọ̀. Ṣàmọ̀. Mo kí lẹ́gbọ́n mi Láróńdó. Àwọn ló sanwó 25 meter flag tá a ṣe sí ìlú Ìbàdàn nígbà tá à ń ṣe rally káàkiri. Ìyálóde, wọ́n ní handsome white lion. Ìyá dáadáa, kò ní bàjẹ́ fún ẹ. Àdúrà tí gbogbo yín ṣe ó ń gbàlé wa lórí. Àdúrà tí gbogbo yín ṣe fún wa ó ń gbàlé wa lórí. Torí àdúrà àwọn kan ni pé kí ọwọ́ ayé kó mú wa mọ́lẹ̀. Pé táyé bá dẹ̀ ti mú wa mọ́lẹ̀, tó bá ti rí ohun wa mú, àní lè ṣe gbogbo tá à ń ṣe yìí o. So ẹ túbọ̀ máa fi àdúrà lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ tẹ̀ ní owó tẹ fẹ́ fún wa, ẹ̀yẹn ṣáà máa fi àdúrà ràn wá lọ́wọ́. Torí pé the wicked people do not want what we are doing to be fruitful. So ẹ̀yin tí ẹ wá ń ṣe àdúrà fún wa, ẹ má dákẹ́ ìṣẹ́jú kan lé wa lórí. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ pé kíran Yorùbá kó bọ́, kò ń ṣèmi nìkan. Mo kí bàbá wa Aloko James. Ẹ má fi àdúrà sílẹ̀. Ẹlòmíà ní Koiki mo lówó. Ọ̀rọ̀ owó kọ́ là ń sọ nísìn. Àní kẹ́ máa fi àdúrà, kẹ́ máa fi ràn wá lọ́wọ́. Kọ́wọ́ ayé kó má rí wa mú. Torí pé tí wọ́n bá ti mú wa mọ́lẹ̀, tó mú ohun wa mọ́lẹ̀, tó mú ẹ̀jẹ̀ wa mọ́lẹ̀, tó mú ara wa mọ́lẹ̀, ṣé mọ̀ kó máa difficult láti máa wá bá yín sọ̀rọ̀. Ọ̀rọ̀ táwa dẹ̀ ń sọ kò tako èyí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ nílùú Nàìjíríà. Ọ̀rọ̀ táwa kàn ń sọ ni pé Nàìjíríà tá a rí lánàá kò ní sí ìyàtọ̀ in the next 30 years tá a bá wà níbẹ̀. So gbogbo platform náà ni a ti wà live. Ẹ̀yin kan máa rí ojú wa, ẹ̀yin kan bàbá Awólọ́wọ̀ nìkan lẹ́ ń rí. Ojú bàbá Awólọ́wọ̀ náà tó láti máa rí. Ẹ jẹ́ ká wá accept bí a ṣe ṣe kámẹ́rà yẹn lálẹ́ yìí. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Mo kí ẹ Triple DRS, ẹ̀gbọ́n mi dáadáa. Gbogbo ẹ̀yin tí ara Woolish. Ọ̀gẹ̀dẹ̀ mẹ́ta lọ́dọ̀ tí yín, mọ̀ mẹ́ta ni. Ọ̀gẹ̀dẹ̀ mẹ́ta lọ́dọ̀ tí wa, ó sì jẹ́ £2.50. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Torí pé iṣẹ́ tá a ṣe débí báyìí, tí kò bá ń ṣe ọlá Elédùmarè, ọlá Ànábì Muhammad, ọlá what God cannot do does not exist, wá ti gbé wa ṣubú. Kódà wọn ò ní jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá nation kó débi tó dé yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ilé mò ń bọ̀. Ọjọ́ 11 oṣù kẹsàn-án bákan náà látago 2 òwúrọ̀
títí di agogo 4 ìrọ̀lẹ́. New York Times láti máa péjú pésẹ̀ gbóhùn sókè rárá fáyé gbọ́ wípé ó tó gẹ́. Yorùbá self-determination is our right. Yorùbá fẹ́ tẹ́ dúró. A fẹ́ kúrò lọ́wọ́ ẹ̀tàn. A fẹ́ kúrò nínú ìnira orílẹ̀-èdè Nàìjíríà. A sì rọ gbogbo àwọn èèyàn wa jákèjádò àgbáyé tó ń bọ̀ wá síbi rálì yìí. Wípé ká pàdé lọ́jọ́rú 20 oṣù kẹsàn-án ní rally location 78 UN General Assembly 405 West 45 Street New York City New York 10017. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí tàbí fún ọ̀kan ọ̀jọ̀gbọ́n ìbéèrè tẹ́ bá ní kàn sí wa látòrí èyíkéyìí wẹ́bsáìtì yìí www.megarally.org tàbí www.yorubaworldmedia.com ó sì lè jẹ́ www.ysdm.org. Bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116. Mrs. Jùmọ̀kẹ́ Ògúnlẹ́yẹ lórí +1 347 703 7819. Dr. Sabi lórí +447 440 715 542. Mr. Gani Alágbàlá lórí +1 713 875 3339. Koikimedia lórí +447 594 050 979. Yálòdè YSDM lórí +447 442 177 677. Mr. Abiodun Ojo lórí +1 347 301 8360. Ẹ má gbàgbé wípé a fẹ́ kí gbogbo ènìyàn tó pọ̀ lágbàáyé ti wà ní sẹpẹsẹpẹ ní venue lọ́jọ́ Wednesday 20 oṣù kẹsàn-án lọ́jọ́ tó jẹ́ déédéé gan láti sọ fún gbogbo ayé wípé ó tó gẹ́. So àwọn ní rally tó ń bọ̀, ṣe rí rally yẹn ẹ̀yin tẹ́ wà nílùú Amẹ́ríkà, ṣe rí month of September, month tó important gan fún United Nations ni. Moki Aziz, shalom to my brother. Ṣe rí month of September is a big month. Mo ti gbọ́ briefing United Nations lálẹ́ yìí. Mo ti gbọ́ briefing Security Council. America ni ó ṣe President Security Council fún month yìí. Ní next month Albania ló máa take over. Nínú Security Council, Russia ti veto America against Mali. Lọ́wọ́ mo ti gbọ́ General Secretary Anthony Guterres ó ti sọ̀rọ̀ ní New York ní nǹkan bí aago 12 time tí wọ́n lọ́hùn. Ó ń lọ sí Kenya, láti Kenya ó máa lọ sí Cuba, ó ń lọ sí G20 ní India ló máa host G20. So orí Koikimedia ní international media tí mo máa fún yín ní gbogbo update tẹ́ni láti gbọ́ yẹn. So mo ń wo bí tí a ti fẹ́ bẹ̀rẹ̀ ètò talẹ́ yìí. Ẹni tí mo kàn fẹ́ yẹ kí gbogbo wa kí ó yé wa ni pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ̀yin representative wa ní Nàìjíríà tí ẹ jẹ́ ọmọ Yorùbá, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, nígbà tásìkò bá tó, àwa ọmọ Yorùbá á bi yín nípa ìdí tí a ṣe ń pariwo Yorùbá nation tí ẹ̀yin ò dá sí. Àsìkò yẹn ò tí tó ni. Tásìkò yẹn bá tó, ẹ dá sí. Eléyìí tá a ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ preambles ni. Mo ń bọ̀ lẹ́ẹ̀kan sí. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa, àgbẹ̀dá, àgbẹ̀dá, àgbẹ̀dá fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làgbọ́ kan. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
ṣiṣẹ́ kájọ lọ. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dáa. Ọmọ Odùduwà, Odùduwà dìde bọ́ sí ipò. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo ti adúláwọ̀. Mo kí ọba Elédùmarè, ọba tó ní wá, ọba tó dá wa, ọba tó ní ẹ̀mí tó ń bẹ lára wa. Ìgbà tó bá dẹ̀ wùn, bó bá ṣe wùn, a máa fẹ̀mí yẹn dára lóríṣiríṣi ọ̀nà. Ọba tí ó ní ká máa bẹ, a dẹ̀ máa bẹ títí ayé ni. Kò sẹ́ni tó lè pa ìrànlẹ̀ Yorùbá. Wọ́n máa gbìyànjú. Mo gbọ́ Anthony Guterres, the United Nations General Secretary. Tẹ bá ní peace, wọ́n bí ní ìbéèrè kan. Màá try láti play audio yẹn fún wa. Ìbéèrè tó bí pé ṣé ó possible ṣá kí ọ̀rọ̀ Ukraine àti Russia kó ní solution. Ó ní kò possible. Àfi tóun bá fẹ́ parọ́ fún wọn. Ṣé rí, mo ti sọ pé a ti ní 7% nínú ìrìn àjò yìí. 3 tó kù, àwọn ọba ilẹ̀ Yorùbá àti àwọn olóṣèlú ló ń dá dúró. Bá ṣe máa ṣe tí a máa rí 3 yẹn. Mo kí Ọmọlúkà, mo rí ẹ ń bẹ̀ lórí TikTok. Mo kí àwọn Koikimedia team. 3 péré ló kù. Àwọn olóṣèlú wa àti àwọn ọba ilẹ̀ Yorùbá. Ọ̀nà tí 3 yẹn, àwọn 2 yẹn, ta máa fi fẹ̀tò sí wọn lẹ́kàn kí wọ́n lè jẹ́ kí Yorùbá nation country tá à ń fẹ́ kó wá sí ìmúṣẹ without a bloodshed. Òun nìkan ló kù báyìí. Ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí. Ìrìn àjò tá wà yìí, a ti wà ní 7%. 3% ló kù. Fáwa tá à ń follow international news dáadáa as a journalist, tí mo dẹ̀ máa ń gba oríṣiríṣi other ẹ̀yin ọmọ Yorùbá náà tẹ máa ń tọ́nà sí wa pé ká wo nǹkan tó ń lọ báyìí àti táǹkà àti bí nǹkan ṣe ń lọ. Self-determination ó involve a lot of negotiation lóòótọ́. There's no doubt. Kódà Anthony Guterres ó jẹ́ kó yé mi lálẹ́ yìí nígbà tó ń sọ̀rọ̀ ìyẹn ní time zone tí wọ́n ní New York pé diplomacy àti dialogue òun nìkan tó dájú. Gbogbo ọmọ Yorùbá tó kàwé gan, tí wọ́n bá sọ pé kí ló ń pè ní
dialogue àti diplomacy tó bá tu ní èdè Yorùbá dáadáa fáwọn tó gbọ́ èdè, wọ́n á mọ̀ pé lótìtọ́ lódodo òun náà lọ́nà. Bọ́ṣẹ́ mọ̀ pé láàrin mọ̀lẹ́bí gan tí gbogbo àti a jẹ́ fámílì kọ̀ọ̀kan, àtẹni tó jọmọdé àtẹni tó jẹ́ àgbàlagbà, gbogbo wa bí a ṣe wà báyìí láwa tá fi gbọ́ lálẹ́ àtẹni tó máa tún gbọ́, gbogbo wa la wá láti ìdílé kan. Mo ò dẹ̀ rò pé láti ayébáyé títí débi tí làákàyè wa dé lénìí, ìdílé kan tí go through problem kan tí wọ́n máa wá pe àwọn mọ̀lẹ́bí dìde pé báyìí báyìí má ṣẹlẹ̀. Ṣé wá mọ̀ pé níbi tó bá ti ń pẹ̀tù sínú ọkàn irú ìjókòó tí wọ́n bá pe olúkálukú fún àwọn mọ̀lẹ́bí kankan, mo kí ẹ Eunice Uche, Adamola Milekan, mo kí ẹ Big Sam Favour, mo kí yín sà, mo kí bàbá wa David. Ẹ má yẹ kí n fi kíkí yẹn ká lè bá gbádùn ètò yìí díẹ̀ torí àlásìkò tó pọ̀, so ẹ má bínú, ká tó parí ètò máa kí yín dáadáa. Lọ́pọ̀lọpọ̀ expectation ni àwọn èèyàn wa ni pé we should have a situation that warrant us. Mo kàn tọ́ kámẹ́rà yẹn kó má dàbí pé gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube pé ẹ rojú mi, so at least ojú tèmi náà ṣáà ti yọ díẹ̀ lọ́dọ̀ tiyín náà. Reason mo ṣe wọ glasses ni pé kí n kàn fi máa monitor comment mi, so but not really needed. Nídìílé kọ̀ọ̀kan bí wàhálà bá ṣẹlẹ̀, wá pe tọ̀tún, wá pe tòsì, wá fẹ́ pẹ̀tù sí wa nínú láti lè ṣe kíni, láti lè jẹ́ kí ìdí tí wọ́n ṣe pè irú ìjókòó bẹ́ẹ̀ kí peace lè wà. Ṣé gbogbo yín wá agree pé kò sí bọ́ bá ṣe pẹ̀tù sáwọn èèyàn nínú àwọn ìjókòó bẹ́ẹ̀, àwọn kan ṣì máa tún fárígá. Wọ́n lè gbà ní múmẹ́ǹtì yẹn nítorí pé àwọn àgbààgbà tó jókòó wọ́n ò fẹ́ yájú sí wọn. Múmẹ́ǹtì tó bá ti kúrò nínú ìjókòó yẹn, ìntọ́ tún máa ṣe, ó tún máa contradict in tí wọ́n pè pàdé yẹn fún. Kí ni mo ṣe ń sọ eléyìí ni pé mo fẹ́ ká máa ní lọ́kàn wa ní gbogbo ìgbà lóòrèkóòrè pé a fẹ́ ń tán pè ní diplomacy and dialogue, but táwa kan bá ní a fẹ́, àwọn kan ò ní fẹ́. Mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa. Táwa kan bá sọ pé a fẹ́ peace, a fẹ́ dialogue, ẹ má expect ẹ̀ látọ̀dọ̀ gbogbo ọmọ Yorùbá. Tí ẹ bá tún wá gbéyẹ̀wò pé báwa kan bá tẹ̀ agree, àwọn ẹ̀yà tó kù bọ́ bá náà wọn agree, kí la máa ṣe sí? We are in a situation in Nigeria that tí mo kàn fẹ́ give example nísìn based on in tó ń lọ, I mean bọ́ afọ́jú gan bá tẹ̀ díjú aṣàmọ̀pọ̀jọ́ bá rọ̀ aṣá wọlé. Gbogbo wa la mọ̀ the current situation of things tó ń lọ ní Africa, at least up to today, especially a mọ̀ pé Niger wà ń bẹ̀,
táwa bá ní a fẹ́ dialogue a dẹ̀ fẹ́ peace àìtí mọ̀ tó máa ṣẹlẹ̀, so eléyìí is just a speculation. Tí Tinubu bá àtáàkì kì í má sọ pé Tinubu, tí ECOWAS bá àtáàkì Niger, tí àwọn ẹ̀yà tó jẹ́ ẹ̀yà kẹta wa tó bá fárígá tó dìde, kò ń ṣàwọn gómìnà wọn o, kò ń ṣàwọn olóṣèlú wọn, àwọn ará ìlú tó bá dìde tó yabo ọ̀run yabo, tó yabo bí tó bá fẹ́ yabo, ìyẹn àwọn northerners, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Mo kàn ń béèrè question yìí ni, I don't know. Ẹ mọ̀ pé mo ti sọ níwájú pé táwa kan bá náà fẹ́ peace, probability pé àwọn kan máa náwọn fẹ́ peace náà wà. Bí ECOWAS bá attack Niger, tó bá ní repercussion pé àwọn northerners tó ń bẹ láàrin wa tó bá padà dìde, tó bá wa bẹ̀rẹ̀ sí fa wàhálà, kò ń ṣàwa Yorùbá nation ni mò ń sọ o, but in the context of Nigeria today, àmọ́ tí Haúsá lè ṣe tó lè dájà lẹ̀ rẹpẹtẹ, tó máa dé Lagos State, tó máa dé South East, tó máa dé Middle Belt, tó máa dé different way. I'm not talking about àwọn terrorists tó wà láàrin wa o, àwọn kọ́ ni mò ń sọ. I'm talking about those average Nigerians that are northerners. Are we going to say, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ àjọ ṣe ní peace, ẹ jẹ́ ká jọ jókòó pàdé dáadáa? Ṣé mọ̀ pé ìyẹn á ti wà too late. So ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, nígbà tí a ṣe ń bá the diplomatic way lọ, ẹ jẹ́ ká máa ní lọ́kàn pé àwọn kan ò ní gbà o, and that is the fact. They will not accept in táwa bá náà fẹ́ accept. So tá bá ti níyẹn lọ́kàn, we are likely to prepare our mind. Kò ń ṣe pé ọmọ Yorùbá ò fẹ́ prepare mind wọn, kò ń ṣe pé bíi tìjà kan là ń sọ yìí, but preparing our mind for the worst case scenario, òun ló ṣì ń fún ọmọ Yorùbá ní concern lénìí. Ọmọ Yorùbá ò fẹ́ situation tí ó máa warrant pé kí wàhálà bá lọ dé, báwo la ṣe fẹ́ yanjú ẹ̀. Ọ̀rọ̀ tá à ń bá lọ lórí campaign Yorùbá Nation, ó ti open up many phases of damage tí Nigeria ti ṣe in our lives, and those damages continue till date until there will be a full stop to it. All the Yoruba politicians in the Southwest wọ́n play double game. Double game tó ń play ni pé chances pé tí Nigeria bá pín, fine, but wọ́n fẹ́ fìyẹn ṣe priority. Chances pé tí kò bá ní pín, àwọn gbọ́dọ̀ wà part of the system. Torí pé tá ò bá sí ní part of the system, ta ló máa run ní country yẹn as of today? Nígbà táwọn kan bá ní ẹ̀yin rẹ̀ lọ ṣe part of the politics, wọ́n mọ̀ pé irọ́ làwọn pa, because kò sí bí èmi àti ẹ bá ṣe wà nísìn lénìí ta lè challenge the status quo of the politics in Nigeria.
tá a bá tẹ̀ mọ́ tẹnì kankan a rí evidence based ti Sowore. Ṣé ọmọ Yorùbá máa náwọn gbọ́ ẹni tó ń pè ní Ọmọyẹlé Sowore? mo fẹ́ ká kọ̀ mọ́kàn wá kúrò lára pé whatever views tá a bá ní lórí Ọmọyẹlé Sowore, tó bá yẹ pé ọmọ Yorùbá wọ́n wà honest and genuine, they should not think about any other person than Sowore as a candidate to put forward. Number one, Sowore has the charismatic to become the president of the Federal Republic of Nigeria. He has all what it takes. Ní ti education, ó ní. Ní ti exposure, ó ní. The only thing tí Sowore ò ní, ó ní kò ní enough owó láti lè fi báwo ni Yorùbá ṣe máa pe ọ̀rọ̀ yẹn, figi sígi pẹ̀lú àwọn tó jẹ́ the current status quo of the politician ta ní nílẹ̀ Yorùbá lénìí. Kódà bó bá ní kóun lọ contest as a senator, Sowore ò ní owó bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Tá bá ní ká wo the status quo of what is called ẹ jẹ́ ká plead pẹ̀lú àwọn politicians wa, ẹ jẹ́ ká negotiate pẹ̀lú wọn, ẹ jẹ́ ká discuss pẹ̀lú wọn. Àbí àwọn kan ní ẹ̀yin náà lọ di part of that politics láti lè bring the change tá à ń fẹ́ ìpè àfẹ́gbà Yorùbá nation. Mo kí ẹ Àlàbá èèyàn Ìgbòho ṣá, Richard, Mr. Peter Pan, mo kí yín. Ẹ má yẹ ká fi kíkí yẹn ká fi distract too much. Mo kí gbogbo yín tẹ́ wà lórí ìjókòó. Àwọn ọlọ́pọlọ ni mò ń bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n rephrase ọ̀rọ̀ yẹn dáadáa. Tí ó bá jẹ́ pé Nàìjíríà fi the normal playing ground in terms of politics, kò jẹ́ kọ́mọ Yorùbá dìbò fún anybody ju Sowore lọ. But wọ́n rí Sowore as the kind of mindset láti dìbò fún. Mo rí àbúrò wa Portable, wọ́n invite moment wọ́n invite. I'm sure some of you have been seeing the video. Mo ṣẹ̀rí lálẹ́ ni tó lọ kọrin fáwọn NBA, àwọn lọ́yà. Ṣé mọ̀ pé moment tó wọlé àwọn lọ́yà kan dìde wọ́n jókòó torí pé kò ń ṣe Davido ló wá kọrin fún wọn. Tó bá yẹ pé Davido ló wá kọrin, wọn ò ní dìde. Ẹ mọ̀ pé wèrè olórin ni Portable. Bóun ṣe fẹ́ operate kan ni Davido ṣe máa operate. Ẹ mọ̀ pé Davido ti wà corporate. Tó bá jẹ́ pé Tiwa Savage ló wá kọrin, wọn ò ní dìde kó work out. That is the mindset of Nigerians. Because tó bá jẹ́ pé bàbá wa Sunny Adé ló wá kọrin, mo rò pé máa dìde. Because in tó fi gbọ́ látara Sunny ó yàtọ̀ sí in tó fi gbọ́ látara Portable. Wọ́n rí Portable as the kind of artist táwọn lè gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Even though tó bá tẹ̀ jẹ́ pé wọ́n ń jí gbọ́ lẹ́ǹkankan, but in that kind of gathering they do not say it. That is the same thing. Number one,
Ṣòwòrẹ́ ò lè di president Nàìjíríà torí pé kò ní irú owó táwọn olóṣèlú ní lọ́wọ́. So gbogbo àwọn tó bá ń sọ fún yín pé ẹ jẹ́ ká lọ ṣe sùúrù pẹ̀lú àwọn olóṣèlú wa, ọ̀ ká tẹ̀ wọ́n nínú kó lè gbọ́n tá à ń sọ, kí ìrìn àjò Yorùbá nation country tá à ń fẹ́ yìí kó lè wá sí ìmúṣẹ, irọ́ ló ń pa fún yín. Torí pé wọ́n mọ̀ pé àwọn olóṣèlú yàn ní dá yín lóhùn, number one. Ẹ̀yin ò dẹ̀ ní the kind of wealth láti compete bó fẹ́ di governor, ó fẹ́ di house of reps, ó fẹ́ di senator. I'll give you another example. Láàrin gbogbo àwa tí a ní à ń ṣe Yorùbá nation, ta ló lè lọ contest pẹ̀lú Yayi kò dẹ̀ wọlé? Ẹ mọ̀ Yayi tó kúrò lálẹ́mọ̀ṣọ́, ó tún sá lọ sí Ogun State, ó lọ contest senator Yayi. Èèyàn mélòó nù yín ló ní irú owó tí, kí lorúkọ first name yẹn, ẹ̀yin tẹ́ mọ̀ dáadáa, ẹ bá mi fi orúkọ kìíní kan Yayi, mo ṣáà kó lórúkọ kan before Yayi, mo kí ẹ ọmọ ṣebí bàbá. Èèyàn mélòó nù yín ló lè lọ contest pẹ̀lú Yayi tó dẹ̀ máa wọlé? Ṣé rí pé ọmọ bàbá Ìjẹ̀bú gan tó ní owó lọ́wọ́, ìyẹn ní Ogun State, tó fẹ́ di gómìnà, ṣé mọ̀ pé kò wọlé? Àwọn tó lówó nìyẹn. Ṣé rí politics Nàìjíríà kò dàbí politics ìlú òyìnbó ní bíbá. Tí bá contest nílùú yìí as a councillor or MP, it will be on merit. Wọ́n máa wo kí ni mo ti ṣe ní community mi. From that, wàá lè wá sọ pé okay, lára iṣẹ́ tó ti ṣe, ó wọ̀tẹ̀ pé ká fi ẹ́ jẹ local government councillor. So the term pé à ń fẹ́ Yorùbá nation, mo kí ẹ Azeez, with all our campaign so far, and as we continue the campaign, ẹ jẹ́ ká máa ní lọ́kàn pé tá a bá fi tagídí sí, irọ́ là ń pa. It will take longer than we want this nation. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹ gbọ́ mi dáadáa lẹ́ǹkan sí. Tí a bá fi, tá a bá tagídí bọ̀, irú agídí tá a bá fẹ́ tì bọ̀ yẹn, olúkálukú lè break it down bó ṣe wù yín. Ẹ rí gbogbo àwọn speaker yín láti Ọbaṣá tó ń bẹ ní Lagos State, òun nìkan ni mo mọ orúkọ ẹ̀ dáadáa, Ofed, títí dé Kwara, Kogi, Ondo, Èkìtì, Ọ̀ṣun, Ogun State àti Lagos. Their job ni pé demand táwa ń sọ pé a fẹ́ yìí, wọ́n gbọ́dọ̀ pè wá sórí ìjókòó, kájọ wá sọ̀rọ̀, kájọ wá máa decide how long ló lè take láti yanjú ọ̀rọ̀ afẹ́gbà Yorùbá country yìí àbá nígbà. But for now, they are not even discussing that because kò sí nínú agenda wọn, kò síbi kankan nínú ilẹ̀ Yorùbá lálẹ́ yìí tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa self-determination. Kódà kò tí ì sẹ́ni kankan tó propose a bill for it.
Àpàlàmàgò TV mo kí ẹ̀gbọ́n mi. So tí wọ́n bá wá expect pé peace yẹn nìkan la kọ̀ máa lò tí a fi agídí sí, that means pé àwọn tí wọ́n jẹ́ representative wa à ń fún wọn ní the leverage opportunity láti remain in that power until they are ready. Àwa là ń sọ fún wọn pé ó dìgbà táwọn bá ready. Ìgbà wo ló fẹ́ ready? Èmi àti ẹni sìn àmọ́. And this is why our projection of pé a fẹ́ kúrò ní Nàìjíríà kò gbọ́dọ̀ dúró lórí pé orí small. Ṣẹ́rí mo sọ fún yín gbogbo campaign wa lórí Yorùbá Nation lórí social media gbogbo wa pátápátá àtèmi àti ìwọ gbogbo wa pátápátá gbogbo wa pátápátá látòkè délẹ̀ 3% ni gbogbo campaign tá à ń ṣe is 3%. The only campaign tá a máa ṣe tó máa fún wa ní visibility òun ni ká wà lójú títì asking for the right to self-determination. If we are not doing enough of that, as the United Nations rally is coming up again, we are not telling the world truly that we are ready to go. What we have done so far in 2 years, as some might say, we don't need it anymore. When I keep hearing that, ó máa ń fún mi ní a bit of concern pé kí làwa ti jẹ yó, kí ni ìntàwa ti gbé dání, kí ni ìntàwa ti ní láti máa wá sọ pé ready láti campaign Yorùbá Nation anymore in terms and forms of showcasing the Yoruba Nation outside. When the Scottish people or the Scottish citizen, kì máa sọ pé people, because Scotland is an independent country of their own, but under the United Kingdom. So ó níwọ̀nba ibi tí wọ́n lè pàṣẹ mọ́dé tí Westminster bá sọ pé no ni. That means pé bó ṣe ní a bit of their own independence, the last àṣẹ tó lè blọ́ọ̀kì gbogbo tó bá ń ṣe ní Scotland iwájú Westminster ló wà. And this is what àwọn olóṣèlú wá rí against the in táwọn ń ṣe, because wọ́n realized, yàtọ̀ sí pé àwọn kan máa ń ní ká send owó mọ́tò nǹkan kan, in reality gbogbo àwọn tó bá pàdé wa ní rally ní state kankan àṣà fún yín lówó yàtọ̀ sáwọn tí Ìgbòho ṣà tó fuel mọ́tò wọn adé àyà pépà ń bí ya pépà lọ́hùn díẹ̀díẹ̀ kan. Ṣe fi pé gbogbo àwọn tí wọ́n wá pàdé wa ní Òṣogbo, ní Èkìtì, ní Oǹdó, ṣe fi pé gbogbo wọn là ń fún lówó ni. They were coming out because the Starr boy that was projecting that flag, that message, was Dr. Oloye Sunday Igboho. And that has beaten all the diplomacy and dialogue that we needed, because ó ti translate yẹn sí grassroots message
fún gbogbo àwọn tó máa wá gbọ́ Ìgbòho, because tí Ìgbòho bá gbé máìkì dání nínú rally, Ìgbòho has automatically delivered the message of peace, hope in the heart and minds of the Yoruba people. So it gets my mind that màá kọ́ máa wá wò pé àwọn ọ̀nà àwọn representatives wa tó ń support movement yìí. Ṣé mọ̀ pé ní Scotland lára àwọn tó jẹ́ member wọn tó ń pè ní member of parliament wọ́n support right to self-determination. Majority àwọn tó jẹ́ ọmọ Scotland, kò ń ṣe gbogbo wọn, but majority wọn are ready to exit UK. Ìyẹn ni UK ṣe ń bẹ̀rù pé kó fún wọn lọ́nà dá referendum. Tí wọ́n bá fún Scotland ní referendum ní alẹ́, that is the end of Scotland and United Kingdom. Lẹ́ẹ̀kan sí, like I said, tí wọ́n bá fún Scotland ní power pé kó dìbò referendum, question kan, answer méjì. Do you want to remain in UK? Yes or no? Yes ló máa gbégbá orókè, and that will be the end. But àwa nísìn, àwa ò ní àwọn representative wa tó accept pé yes or no ṣàfẹ́ dúró ní Nàìjíríà. A dẹ̀ mọ̀ how long ló máa take tó máa fi align pé lótìtọ́ lódodo àwọn náà fẹ́ wà in support. Kò ń ṣe tí a máa ní wọ́n ń ṣe lábẹ́lẹ̀. Campaign self-determination ò ń ṣe tí yàn ń ṣe lábẹ́lẹ̀. Ìjọ́ ta bá ti ṣe program lórí software, màá show yín ní many of the politicians ní Scotland tí wọ́n ń jáde tí wọ́n bójú, tí kò ń ṣe tó ń ṣe ní abẹ́lẹ̀, tó ń ṣe lábẹ́ underground. Wọ́n wà vocal. They are coming out continuously all the time lórí TV, lórí radio, nínú newsprint, nínú campaign wọn tí wọ́n tún máa ṣe mí ní month yìí tàfi mú ní September. In another 1 hour lọ́dọ̀ tiwa, 11 o'clock ló lò nísìn, èyí ní 31st, last day of the month of August, a very bright full moon. Àwọn ń jáde, wọ́n ń demand fún right to self-determination. Àwa ń demand fún right to self-determination, but orí social media la jókòó sí. Ṣé mọ̀ pé tó bá yẹ pa rí senator méjì, House of Rep mẹ́wàá within all the Yoruba state, ṣé mọ̀ pé àwọn lọ́tún máa jẹ́ mouthpiece wa? Ṣé mọ̀ pé nísìn títí di wákàtí ta sọ̀rọ̀, a ní mouthpiece kankan nílẹ̀ Yorùbá tó jẹ́ politician tó endorse Yorùbá nation officially, tí a rí tó sọ̀rọ̀ síta pé Yorùbá nation òun làwa náà fẹ́, bọ̀ kó sì máa bá wọn ṣèjọba lọ, kó tẹ̀ máa sọ pé Yorùbá nation làwọn fẹ́. Títí di bá ṣe ń sọ̀rọ̀, títí di wákàtí, àìtí rí ọmọ Yorùbá kankan tó jáde tó declare, tó fi ẹ̀dùn ọkàn ara ẹ̀ hàn. Àfi bí àwọn ní wọ́n sọ ní abẹ́nu yàrá, wọ́n sọ ní kọ̀rọ̀, wọ́n á sọ lórí fóònù fáwọn kan, but nobody. Ẹni tó bá dẹ̀ sọ pé ó wà, ẹ send the video ẹ̀ àbí picture wọn sí mi. So my question is, fọmọ Yorùbá ni pé ní ọdún wo, ní ìgbà wo la máa dúró títí di àwọn representative wa yìí? Wọ́n ní ká lọ dialogue pẹ̀lú wọn.
tá bá dialogue pẹ̀lú wọn ṣe assume pé wọ́n máa dáhùn yín lóhùn lórí dialogue. Let's be honest. Ṣe feel pé àwọn representative wa nílẹ̀ Yorùbá lálẹ́ yìí wọ́n máa dáhùn tá bá ní kájọ jókòó sórí table because tó bá máa dáhùn látọdún mẹ́ta tí kò ń ṣe pé wọ́n make communication pẹ̀lú wọn either directly or indirectly. Let's even say there was never been a communication directly. Indirectly, kò sí olóṣèlú kan nílẹ̀ Yorùbá tí kò tí gbọ́ pé wọ́n ń ṣe Yorùbá nation, pé wọ́n campaign. Kò yé wọn gbogbo yẹn irọ́ ni. But for the fact that pé wọ́n tẹ̀ gbọ́ pé wọ́n náà ń ṣe Yorùbá nation, àwọn gan ló yẹ kó pè wá pé ẹ̀yin tẹ́ náà ń campaign fún Yorùbá nation yìí, ẹ jẹ́ ká jọ jókòó, ìjókòó inú kọ̀rọ̀, inú meeting, ká jọ wo internet campaign lé lórí, ká jọ gbé yẹ̀wò lọ́tùn lósì. But they don't want to do that. Ìdí tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé interest wọn láì lórí self-determination. So if anybody bá sọ fún yín pé olóṣèlú kan ó máa bá yín dialogue, irọ́ ló ń pa fún yín. It's part of the time wasting. Nítorí pé wọ́n mọ̀ pé àwọn olóṣèlú yẹn wọ́n ò lọ síbẹ̀ láti wá dialogue pẹ̀lú àwa pé a fẹ́ self-determination. Kódà shock absorber gan ló jẹ́ fún wọn pé à ń pariwo self-determination. Because self-determination tá pariwo òun ló bẹ̀rẹ̀ sí mú ẹ̀mí àwọn ìkan ṣí kúrò lára politics tó ń ṣe ní Nàìjíríà lẹ́nu, even if it's just 1%. But in a normal setting, we should be sitting down and be having a round table discussion. Kí ló ń pè ní round table discussion? Ó dà, ẹ wá sọ tẹ́ fẹ́ àlọ síbẹ̀, àsọ, wá take note, wá know that tó bá ti di oṣù mẹ́ta àbọ̀sẹ̀ mẹ́rin ẹ padà wá. Àtúlọ discuss the same thing. But intan ṣe ni pé deliberately, they are not prepared for such. Because in táwọn fẹ́, òun kọ́ làwa fẹ́. In táwọn fẹ́ ni pé wọ́n fẹ́ keep status quo láti keep gbogbo wa sínú Nigeria as much as they can. And they are doing that with every means possible. Kí ni means tó fi keep wa together, tó fi keep wa sínú Nigeria? Òun ni pé àwọn ni representative gbogbo ọmọ Yorùbá nínú Nigeria lẹ́ni. Ìyẹn àwọn Yorùbá politician. Àwọn ni representative wa. And at no point, if you think that they will change within the next 8 years, we are all lying. Kódà bí Tinubu bá ṣe tán as the president of that contraction, I can assure you that ọmọ Yorùbá mi á tún dìde láti fi continue ibi tí Tinubu gbede. Even tí kò bá tẹ̀ ní wait, the least thing tó máa ṣe ni pé a lọ farẹ̀ sílẹ̀ fáwọn north láti sacrifice wa again, just like bí Tinubu ṣe sacrifice wa nísìn. Because Tinubu sacrifice wa lòun ṣe ń jọ rẹ̀ nísìn. Ọmọ Yorùbá mi tún ready láti ṣe another sacrifice
tó lè last another 16 years because tí ìjọba yìí bá ti bọ́ lọ́wọ́ Tinubu nígbà tó bá parí ẹ̀ ó máa take 16 years kó tó padà sílẹ̀ Yorùbá. Wọ́n lè mú ọmọ Yorùbá o as vice president but wọ́n tún ní fọmọ Yorùbá jẹ́ president in Nigeria in another 16 years after Tinubu. Ó ṣọdún mẹ́jọ ó ṣọdún mẹ́rin is not the issue but kò ní ever to sí ọmọ Yorùbá kan tó máa di president in Nigeria àfi tí ikú bá dé fún president tó bá mú wá bí ó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú Yar'Adua. Àwọn náà tó dẹ̀ nígbà torí pé wọ́n sì ń sọ pé àwọn ò lo tenure wọn tán nígbà tí Yar'Adua tó kú nítorí pé Jonathan ló take over. Ìyẹn ló ṣe ń pè ní rotational system. Ìyẹn ló ṣe ń rotate. They rotate the power. Bó ṣe wá ń rotate power yẹn ṣe mọ̀ pé wọ́n ka àwọn ọmọ Igbo mọ́. That is another problem of its own. Sherry Nelson Wike, the former Rivers State governor, tó ti di FCT minister, played very very dangerous game kan nísìn. Ẹ bèrè lọ́wọ́ mi pé irú game wo ló ń play. Ó ń play the same game tí Ọbásanjọ́ play pẹ̀lú the late Bọ́lá Ìgè. Ṣé mọ̀ pé Ọbásanjọ́ àti Bọ́lá Ìgè, they are not in the same political party. Sherry Wike, game tí Wike ń play lọ́wọ́lọ́wọ́, géèmù kàlòkàlò ni, but it's a very very deadly game because Wike kò tí ì sọ fún yín pé òun ò ṣe PDP mọ́. Wike is still a full member of the PDP but working under APC. Kò sírú ẹ̀rí a fi ń dárúbà lọ́rọ̀ ni. Ẹ̀yin Yorùbá náà lẹ ní kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Báwo la ṣe fẹ́ ṣe, ọ̀nà wo la fẹ́ gbà nígbà tó bá yá olúkálùkù á ní better understanding pé dialogue tí United Nations gan náà ń wá wọ́n lè rí látọ̀dọ̀ Ukraine àti Russia bí nǹkan ṣe ń lọ yẹn. Mo kẹ́ African wahala. Bí ṣe sọ fún yín kò ní ever sí peace in anything called dialogue. Kò sí. Kí lẹ rò pé China àti UK after 5 years wọ́n ṣì ń try láti yanjú aáwọ̀ tó wà láàrin wọn. Mo sọ fún yín láàárọ̀ yìí lórí ètò tá a ṣe láàárọ̀ yìí. The first senior government official ìwọ tó náà wá peace tá a máa fi kúrò ní Nàìjíríà. UK gan ò tí ì ní peace pẹ̀lú China. Wọ́n kàn manage ara wọn ni. Wọ́n pe fóònù kan ní Hawaii. Àwọn Chinese ló ní. Àwọn dẹ̀ ni wọ́n fẹ́ ṣe bí i 5G. UK restrict wọ̀ fún wọn ní license yẹn mọ́. Torí pé wọ́n bẹ̀rù pé wọ́n máa lo mobile phone yẹn láti fi extract information, data. That was completely stopped. Now, wọ́n rán foreign secretary wa lọ síbẹ̀ kó lọ sí China. Bó ṣe lọ yẹn kò mí pé aáwọ̀ tó wà láàárín China àti UK ó ti wá tán. Kò mí pé wọ́n ń ṣe trade. Wọ́n sì ń ṣe trade. Wọ́n sì jọ ń tẹ̀. So ìyẹn mo fẹ́ kó máa yé ọmọ Yorùbá tẹ́ bá ń sọ pé gbogbo ẹ̀ náà la máa fi ṣe dialogue, la máa fi ṣe peace. Yes, we are in that direction.
but at the back ká máa rántí pé tí peace and dialogue yóò bá ní work, what is going to be our next exit plan? And many people know that the exit plan might be a very tough decision between kò ń ṣe pé afẹ́jà gídígbò ni mò ń sọ nísìn. Ìṣẹ́rí exit plan wa nísìn is gonna be between us and our representative in Yoruba land. Kò sí tó kàn wá pẹ̀lú north, kò sí tó kàn wá pẹ̀lú middle belt, kò sí tó kàn wá pẹ̀lú south east. Àwa àti àwọn representative wa, we must come together and sit down and decide the future of that particular territory. If not, tó bá dé stage kan, kò ní síbi tí áwọ̀ ní wà láàrin àwa àtàwọn. Ìdí tí kò tí sí nísìn ni pé we are still in the hope that maybe another 3 years or 4 years, maybe another 8 years, they will come and talk to us. But for the fact that pé a ti gbẹ́nu lé afẹ́ kúrò ní Nàìjíríà, ẹ má rò pé a ní for the fact that pé a ti gbẹ́nu lé afẹ́ kúrò ní Nàìjíríà, má rò lọ́kàn ara ẹ pé ìyẹn ò ní jẹ́ ọ̀rọ̀ tí kò ní wáyé mọ́. Títí tí ilẹ̀ Yorùbá máa fi di territory tiẹ̀, sovereignty tiẹ̀, ẹnu wa ò ní kúrò lórí ẹ̀. Àtàwa àtàwọn olóṣèlú wa, ẹ̀mí gúngún àtàláfíà kọ́lọ̀ fún gbogbo wa. Àti tó jẹ́ age mate mi, àti tó dàgbà jù mí lọ, kọ́lọ̀ fún gbogbo ẹlẹ́mí gúngún. But one thing is, a day will come that family meeting tí mo fi ṣe analysis láti beginning láàárín mọ̀lẹ́bí kankan, bẹ́ bá parí aáwọ̀ kò ní tán nínú àwọn kan. So in the interest of that territory tá à ń sọ pé a fẹ́ gbà, we are not talking about the northern territory now. We're not talking about the southeast. We are talking about our own territory. In the interest of that territory, ó ṣe kókó, ó ṣe pàtàkì pé káwọn representative wa kó jókòó pẹ̀lú wa, ká jọ deliberate, ká jọ discuss. Nítorí pé wọ́n mọ̀ pé ẹ lè compete pẹ̀lú àwọn nínú politics tó ń ṣe lọ́wọ́ ní Nàìjíríà. The Nigerian politics is about who has the biggest wealth. Ẹni tó ní wealth láti fi campaign election Nigeria á lọ sápamọ́ sábẹ́ ẹni tó máa fọ́ǹdẹ̀. Gbogbo tí Adeleke ń ṣe ní Ọ̀ṣun state, ẹni tó fọ́ǹdẹ̀ lára náà family wọn náà ni. Òun kọ́ ló lówó tó gbé sílẹ̀. I don't think maybe some of you know that. I'm talking about the Ọ̀ṣun state governor nísìn. Owó tó ná lọ́wọ́lọ́wọ́ tó fi nísìn ó ti wà nù governor nísìn, so ó ti ní access sí fund. But owó tí Adeleke fi ṣe campaign Ọ̀ṣun state as a governor, òun kọ́ ló lówó yẹn. Wọ́n fund ẹ̀ ni. Nínú family ẹ̀ wà lára àwọn tó fund ẹ̀ pẹ̀lú àwọn external individuals and people and organization, whatever. Now, ìwọ tó ń gbọ́ mi nísìn, do you think that Adeleke bá ṣe 8 years tán, kọ́lọ́n fún lẹ́mìí gúngùn kó fún ṣe, kó tún Ọ̀ṣun state ṣe fún wa, hospital wa, education wa, kí security wa, even if we are still in Nigeria? But ṣòro pé tó bá ṣe tán, tí ìwọ bá ní o fẹ́ lọ ṣe governor bẹ̀,
tí Adeleke dẹ̀ nẹni tó ní interest lé lórí, ta ló rò pé ó máa wọlé náà ẹ̀ méjèèjì? Even if you have the means, mo kíyàwó Alájà Sherifat Agbabiaka, ibi tó ṣe ń sọ pé politics don't play ní Nigeria. Politics, who can own it all? Politics kò ń ṣe politics ọ̀rẹ́ mi. Who can own it all? Láti lè dictate ibi tí yàn kankan máa wà. Ṣọwárí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ youth láti 20, 30, forget it. O lè compete nínú politics náà ṣe nínú Nigeria in the next 16 years. O lè change in 16 years o, but presently right now, o tó bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ láti compete pẹ̀lú wọn. O tó bẹ́ẹ̀. O lè compete pẹ̀lú wọn nínú politics tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Ìdí tó ṣe lè compete pẹ̀lú wọn ni pé o ní capacity. Ṣòwòrẹ́ tí mo fi ṣe example lẹ́ẹ̀kan, Ṣòwòrẹ́ ọba máa nídìí owó tó pọ̀ tó bá jẹ́ pé àwọn aráàlú mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ ó dájú eléyìí tó wà ń bẹ̀ lọ. But aráàlú ò rí Ṣòwòrẹ́ as the saviour. So nígbà tí aráàlú ò ti rí Ṣòwòrẹ́ tó gbórí síta, at least ẹlẹ́nkejì lélẹ̀ tí Ṣòwòrẹ́ ti try ẹ̀. Whether for his own selfish gain, whether for his own interest to bring a better Nigeria that some of you are asking for. But dìbò fún now. Nítorí pé irú Ṣòwòrẹ́ kọ́ lẹ̀ ń wá. Tẹ́ ẹ̀ bá rẹ̀ ti wá ru Ṣòwòrẹ́, irú àwọn kòkòrò tẹ́ ń rí nísìn, àwọn termite, àwọn ikán, àwọn oríṣiríṣi òun náà lẹ máa rí nílẹ̀ Yorùbá. And they are not going to change. They are not going to change because of me. Neither are they going to change because of you. Àwọn maggot. Àwọn tí wọ́n bá sọ fún yín pé owó wọn làwọn fi ṣe politics tó fi wọnú bẹ̀, irọ́ ló ń pa fún yín. Gbogbo wọn kọ́ ló ní owó yẹn. They are there not to serve us, even though they were meant to be there to serve us for the purpose of good governance. Ṣẹ́rí kò yẹ pé lọ́dọ̀ tiwa tá bá ti gbọ́n kan, torí pé a lot of things is happening. Tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, àti gbọ́, àti to move on, àtúndúró de another one. Ẹ lọ digest ọ̀rọ̀ tí Shettima sọ, ìyẹn Vice President Nigeria. In tó fi lè mú tó sọ jáde, either just for saying sake, or bóyá kí Nigerians lè ní pity fáwọn. Only Nigeria is in a big mess. Nigeria is in a big mess. With so many challenges. That shows pé 8 years Buhari was a failure. Though, a mọ̀ pé governance or government is continuity. And ìdí tí APC ṣe wà at advantage ni pé àwọn ni wọ́n ṣì wà in power until the Presidential Election Tribunal says otherwise.
many people know that Nigeria politicians are not working in the interest of our ọmọ Yorùbá. But expectation ọmọ Yorùbá ni pé kó jáde kó sọ fún ẹ pé àwọn òṣìṣẹ́ on your interest. Self-determination is a big word. Easy to say. To make it to materialize, we carry nǹkan tá à ń fẹ́ yẹn. It will involve many of us to become more active. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn tó ń bẹ lórí ètò. Sọ fún àwọn yòókù kárí ilé kárí oko tí gbogbo wọn sì péjú pésẹ̀ síbi ìwọ́de àràgbá yamuyamu tàlújá tó pọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí. Yorùbá Nation Diaspora Mega Rally in alliance with Yorùbá World Media àti Yorùbá Nation Self-Determination rapọ̀dọ̀ kan ṣàgbékalẹ̀ New York Super Mega Rally. Ọjọ́ mẹ́ta gbáko ló máa fi wáyé bẹ̀rẹ̀ látọjọ́ ìṣẹ́gun Tuesday ọjọ́ kọkàndínlógún oṣù kẹsàn-án títí di ọjọ́bọ̀ Thursday ọjọ́ kọkànlélógún oṣù kẹsàn-án bákan náà látago méjì òwúrọ̀ títí di agogo 4 ìrọ̀lẹ́ New York time láti máa péjú pésẹ̀ gbóhùn sókè rárá fáyé gbọ́ wípé ó tó gẹ́. Yorùbá self-determination is our right. Yorùbá fẹ́ dá dúró. A fẹ́ kúrò lọ́wọ́ ẹ̀tàn. A fẹ́ kúrò nínú ìnira orílẹ̀-èdè Nàìjíríà. A sì rọ gbogbo àwọn èèyàn wa jákèjádò àgbáyé tó ń bọ̀ wá síbi rálì yìí. Wípé ká pàdé lọ́jọ́rú 20 oṣù kẹsàn-án ní rally location 78 UN General Assembly 405 West 45 Street New York City New York 10017. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí tàbí fún ọ̀kan ọ̀jọ̀gbọ́n ìbéèrè tẹ́ bá ní kàn sí wa látòrí èyíkéyìí wẹ́bsáìtì www.megarally.org tàbí www.yorubaworldmedia.com ó sì lè jẹ́ www.ysdm.org. Bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116. Mrs. Jùmọ̀kẹ́ Ògúnlẹ́yẹ lórí +1 347 703 7819. Dr. Sabi lórí +447 440 715 542. Mr. Gani Alágbàlá lórí +1 713 875 3339. Koikimedia lórí +447 594 050 979. Yálòdè YSDM lórí +447 442 177 677. Mr. Abiodun Ojo lórí +1 347 301 8360. Ẹ má gbàgbé wípé a fẹ́ kí gbogbo ènìyàn tó pọ̀ lágbàáyé ti wà ní sẹpẹsẹpẹ ní venue lọ́jọ́ Wednesday 20 oṣù kẹsàn-án lọ́jọ́ tó jẹ́ dédé gan láti sọ fún gbogbo ayé wípé ó tó gẹ́. That is the Yoruba Nation mega rally that is coming. Also, fún gbogbo ọmọ Yoruba, the Yoruba Nation Radio and TV are also asking us to continue to support towards the financial support of that radio. Tí wọ́n launch in a few weeks back. More details, you can get in touch with info@yorubanationradiotv.com. As we continue our campaign and our quest for self-determination, Moki Yawa Olajire Koka, Moki Sister Minanti mi Olajire, Moki Yawa Ramatu, Moki gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ lórí ètò Balógun Síkírù Láì, Moki Sister wa Wumi Praise. Mo ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ìtẹ́mi ń sọ lójoojúmọ́ nìyẹn. Èmi ò mọ nǹkan míì sọ. Kò ń ṣe pé mo ò ní nǹkan míì tí mo lè máa sọ. Èmi náà lè máa lọ ṣe skit. London dẹ̀ dùn gan. I can do skit. Tá máa pa yín lẹ́rìn. Tá máa mú owó wọlé fún mi ní púpọ̀ torí pé I bring a content tí a ní traffic. But mo refuse láti ṣe yẹn. Rather, mo prefer láti burn as much of my energy
in this movement. Mo ti sọ ní 3 years because I think what 3 years nísìn láti 2020. Mo ti sọ fún yín pé èmi ò mọ̀ tẹlòmíì full time lèmi máa fi lè ṣe. And I've not stopped or changed to part time. Full time tí mò ń ṣe ní 3 years ago lórí Yorùbá Nation òun náà mo sì gbé dání. Wọ́n ṣe pé mo lè lọ ṣe other things. Advantage tèmi tún ní ni pé I am a self-independent journalist. So ìgbà kan ó bí mi dá ní 11 o'clock báyìí mo ṣẹ̀fẹ̀ wọnú ilé mo tún máa jí jáde láàárọ̀ ọ̀la nígbà tí mo kọ́kọ́ dé ìlú yìí nìyẹn. Oṣù tá fẹ́ mú yìí September yìí tó kù 35 minutes ló máa pé 25 years tí mo wọ London. Tí bá dijú mi kò síbi tí mo mọ̀ nínú UK. Mo ti dé Wales, mo ti dé Scotland, mo ti dé Edinburgh. Kò síbi tó fẹ́ sọ fún mi ní UK. Mo ti wá Uber rí, mo ní truck. Mo ṣiṣẹ́ ní hospitality industry for 10 years. Kò sí nǹkan kan tó fẹ́ sọ fún mi nípa hotel tí mo ní sọ fún ẹ. Kò sí nǹkan kan tó fẹ́ sọ fún mi nípa hospitality tí mo ní sọ fún ẹ. Mo ti ṣiṣẹ́ ní the best of the best. Mo dúpẹ́ f'Ọlọ́run. But life at some point a mú ọ̀nà that direction wa. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀sẹ̀ fẹ́ wọ London nísìn ẹ̀yin ṣe fẹ́ bẹ̀rẹ̀ ní 15 years lèmi fi bá British fa wàhálà láti gbàwé kúrò lọ́wọ́ wọn torí wọ́n bí mi sílùú yìí. Mo pray pé kí wọ́n náà wọ̀ lóyìí. Bí a tí wọ́n náà bá ṣe 25 years bí tèmi náà kò add the age and more time tí mò ń sọ yìí. Torí nígbà tèmi dé ìlú yìí I was in my 20s. Mo ti pé 30 years old nígbà tí màá fi dé ìlú yìí. 1995 mo ṣetán ní secondary school Abẹ́òkúta Grammar School. Kí ló dé tí mo ṣe ń sọ gbogbo eléyìí? Kẹ má kọ̀ máa wò pé ṣé bọ̀bọ́ yóò tẹ̀ ní nǹkan kan tó fẹ́ ṣe ṣá. Wàláì èmi náà ní ambition. Mo dẹ̀ ní big dream tó ń ṣe dream kékeré. Dream tèmi ní advantage pé ìyá tó bí èmi náà lọ́mọ ó rí future yẹn ni tó fi sá kúrò nínú ibi tó ń pè Nàìjíríà. Tó bá dé gọ́tà lẹ́kọ̀ọ́ wàá mọ̀ tó ń pè ní alájà tó ń tajà níbẹ̀. Àwọn ń gbé owó kékeré fi travel nígbà táwọn ń travel. Wọ́n ì tí bí mi tí mo sì mi ti ń travel. Èmi ni mo ń sọ o. Mo dẹ̀ ti pé 40. Wọ́n ẹ̀ dẹ̀ tí bí èmi. Ìyá tó bí mi ló ti ń lọ ìlú òyìnbó. The last order tí mo sì mi ṣe pẹ̀lú Filtex. Kódà wọ́n tún jọ láti negotiate nítorí pé dọ́là ó ti di rábàrábà. Torí láàrin méjì ẹ̀yẹn ni ọkọ ẹ̀ ló jáde láyé. So kò tètè lọ gbé ọ̀dà yẹn. Ṣùgbọ́n tí wọ́n sì máa fi ní káwọn lọ gbé ọ̀dà yẹn owó ti di rábàrábà. So between Filtex and my mom wọ́n ní láti come into an agreement. I'm not talking about chicken change money níbí báyìí. Mo kàn fẹ́ kó ní background ẹni tó ń sọ̀rọ̀ yìí ni. So that future tèmi ni mo fẹ́ rí fún gbogbo wa tèmi. Tí wọ́n bá ní pé kò ń ṣerú future yẹn ló fẹ́, no problem. Ṣé wọn pé mi lè wà ní bíbá tí bá ti kọjá yàrá mi. Tọ́lọ́run fún gbogbo wa lẹ́mìí gúngùn. Á fún wọn náà lẹ́mìí gúngùn. Á fi mi lẹ́mìí gúngùn. Daily problem Nigeria èèyàn kan ò lè gbé. Ó kàn máa jẹ́ kí irun funfun pọ̀ lórí gbogbo wa ni àti stress. Láàárín ẹni nìkan mo ti mọ demand tó ti wá sórí mobile phone mi. Genuine ni, irọ́ ni, fake ni, it does not matter. Everybody can see the handwriting in the economy.
lótìtọ́ we can only blame ourselves tá bá ti ṣe mistake again this time around. Ní 30 years ago àwọn tó mọ̀rọ̀ táwa ń sọ yìí wọ́n sọ jáde, because 30 years ago irúgbà tí Tinubu sọ pé òun ò believe in one Nigeria, tó bá jẹ́ pé irú mídíà báyìí ni Tinubu fi ń sọ̀rọ̀ níjọ́ náà lọ́hùn, ó ṣeé ṣe gan kó má wá di president, torí pé anyway náà ó lè kọ́rọ̀ ẹ̀ jẹ torí ilé ayé nìyẹn. But ṣòfin pé irú èmi nísìn níbi tèmi sọ̀rọ̀ délé ní lálẹ́ yìí, tí bá wá ní mò ń fẹ́ Yorùbá nation mọ́, ìsídà kí n walk away kí n ra máa bá tèmi lọ dà pé kí n tún wá sọ pé mo fẹ́ Nàìjíríà, ṣòrí pé kò make sense. Ṣòrí already kò ń ṣe pé mò ń do bad in 25 years. Gbogbo pay slip mi tí mo fi ṣiṣẹ́ nílùú yìí ó ṣì wà lọ́wọ́ mi. Tí bá wo pay slip mi mo mọ iye tí mò ń gbà to the standard of iṣẹ́ tí mo lọ ṣe. So we are talking about the future now of the next generation. Tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó wà níta àtẹ̀yìntẹ̀ wa nulẹ̀ tí ẹ mọ̀ consciously àbí tí ẹ mọ̀ consciously, ọ̀nà méjì ni. Tá a bá ti fi full stop sí òpin Nàìjíríà pẹ̀lú gbogbo ohun tí a ti gbọ́, kódà kò bá jẹ́ 1 minute ló fi gbọ́, kò yé mi, ìyẹn ọ̀tọ̀. But for the fact that pé o gbọ́ pé àwọn kan ń sọ pé Nàìjíríà ò lè work, ìwọ dẹ̀ ṣì insist kó máa work, you are part of the problem. Wọ́pọ̀ bẹ́ẹ̀, a ní láti argue pẹ̀lú wọn, a ní láti mention orúkọ wọn, a ní láti drag wọn. But for the fact that à ń sọ pé Nàìjíríà ò lè work, wọ́n dẹ̀ ń sọ pé Nàìjíríà máa work, that those individuals, ọmọdé ni, àgbàlagbà ni, ọkùnrin ni, they are part of the problem. But they are too big to accept it. And problem sometimes cannot be solved in an easy way. Ẹ jẹ́ ká gbọ́ United Nations Secretary General. I promise you I was going to play that. Kí tó gbàgbé. So I'm going to start with his own speech. It's a 13-minute speech, but màá fẹ́ forward ẹ̀ síbi tí question and answer ti bẹ̀rẹ̀. But ó sọ̀rọ̀ kan briefly kó tó dó time yẹn. Kò tí bá ní kí n play gbogbo 13 minutes yẹn, ó máa gba time wa. So what I'm going to do, mo fẹ́ forward ẹ̀. So a ti wà ní 3 minutes. Sustainable development goals. We must overcome the Sustainable development goal tí UN ń sọ̀rọ̀ lé lórí, forget it, kò lè ever dé Nàìjíríà, kò ń ṣépè. 17 ni SDG goals, àwọn kan máa fi jẹ owó pa ni. Mo mọ àwọn kan bẹ́ẹ̀, iṣẹ́ tó ń ṣe ní UK nìyẹn. Tí bá dárúkọ ẹ̀, ẹ bá lọ sórí page ẹ̀ bá níbẹ̀, but I'm not gonna do that. In tó ń mọ̀ nípa ẹ̀ nìyẹn, gbogbo pé ká get involved pẹ̀lú UN, ká ṣe kinní kan, àná àwọn wàá rí wọn lọ Qatar, wàá lọ kódà UN Nation Assembly nísìn, wọ́n máa lọ síbẹ̀, wọ́n máa take a picture. Wọ́n in tóun ti ń ṣe láti university ní Nàìjíríà ni, ó mọ̀ nípa ẹ̀ dáadáa. All this is not going to bring development sílẹ̀ Yorùbá. 17 ni SDG goals. Ò ní rí ẹyọ kan nínú ẹ̀ tó máa ṣiṣẹ́ nílẹ̀ Nàìjíríà
àbí tó máa ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá. Tó bá sọ fún ẹ pé ó máa ṣiṣẹ́, wá fi ìkó kó fi kàn mí lórí, màá gbórí mi sílẹ̀ fún ẹ. Anywhere tó bá wà in the world, màá gbé orí mi sílẹ̀ kó kan rí mi. Tó bá parọ́ fún ẹ pé SDG goal tí United Nations sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tí ẹni tó jẹ́ representative America tóun náà mention pé òun ló máa jẹ́ focus wọn nínú interfaith discourse ní United Nations General Assembly, kò ní ever ṣẹlẹ̀ ní Nigeria ní generation tiwa if we remain as Nigerians. But nínú ẹ̀, it has become a loophole láti fi gba fund towards àwọn tí wọ́n fi gbé project irọ́, project tòótọ́ wá sí Nigeria. 17 ni SDG goals yẹn, and out of that 17, mo play UN General Assembly. Out of that 17 SDG goals, because gbogbo phone yẹn mo kó síwájú laptop, so I'm struggling to see anything. Èyí tó important jù ní SDG goals yẹn, òun ni number 1. Mo ń bí ẹ lálẹ́, ìwọ tó ń gbọ́ mi, tó ní family nílé, àti ìwọ tó wà Nàìjíríà, ṣó feel pé wọ́n lè yọ poverty kúrò nínú Nigeria within the next 8 years of this government? Àwọn kan lè argue pé poverty náà wà ní UK, bẹ́ẹ̀ ni, but tí poverty bá wà ní UK, ọmọ kankan ni ó lọ sórí bed láì fi nǹkan sínú. Òbí tó bá ṣe bẹ́ẹ̀ á jẹ́ pé kò tí ì béèrè lọ́wọ́ àwọn tó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ ń bẹ ní UK, tó bá sọ fún mi pé ọmọ ẹ̀ sùn pẹ̀lú ebi, tó bá pè mí lálẹ́ yìí, tí ọmọ yẹn ò bá rí oúnjẹ jẹ ní alẹ́ yìí kílẹ̀ tó mọ́, kó pè mí ní born bastard. Mo ní láti send owó sí ẹ, màá sọ ohun tó máa ṣe fún ẹ. Oúnjẹ máa wá sínú ilé ẹ, o dẹ̀ ní kúrò nínú ilé yẹn. Èmi Koiki ni mo sọ bẹ́ẹ̀. Torí pé àwọn kan máa bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ pé tó bá ní poverty wà, wọ́n ní ṣebí poverty náà wà ní UK. À ń sọ pé poverty pé kí ọmọ lè rí nǹkan jẹ kó tó wọ bẹ́ẹ̀dì ni mo ń sọ nísìn. Ní tó 12, o lè ṣe pè mí pé Koiki mo fẹ́ dánwò ló bí yọ́kẹrẹ́. Mo ò ní kúrò nínú ilé mi, mo ò dẹ̀ ní send owó sí ẹ, but oúnjẹ máa déwájú ilé ẹ, wọ́n máa pọ́nlẹ̀kùn, wọ́n wá gbé wá bẹ́ẹ̀. Bèbí kan kú ní Scotland. Àwọn tó bá ń gbé nílùú yìí, wọ́n mọ story tí mo fẹ́ sọ yìí. Kò ń ṣọmọ Nàìjíríà, but ọmọ Áfíríkà ni. Wọ́n ní ebi ló pa sínú ilé. Ebi ó pa sínú ilé. Ẹ ti mọ̀ pé àwọn kákọ́sọ̀ rẹ tó ń bá ṣe, is either they are evil or wọ́n ní ìmọ̀. Ara wàhálà táwa ti ṣe nílùú yìí, tèmi náà jogún lára ìyá tèmi náà bá nílùú yìí ní 25 years. Ebi kan gbọ́dọ̀ pọ́mọ kan nílùú yìí. Oníwèé. Oúnjẹ báàgì méjì adẹnulé ẹ̀ láwọn tó máa wá deliver, ò dẹ̀ ní láti sanwó fún. Lálẹ́ yìí ni mo ṣe ń sọ, alẹ́ ní 11:30. Ǹjẹ́ irú ẹ̀ máa ṣẹlẹ̀ ní Nàìjíríà tẹ́ ń rí yìí? Mo ò ní pé owó láti fi fa sìgá, mo ò ní owó láti fi ra ọtí, àmọ́ ṣẹ́ pé oúnjẹ fọ́mọ tó ń bẹ nínú ilé àbí ọmọ tó sí nínú ilé pẹ̀lú ẹ̀, bó jẹ́wọ́ nìkan náà ni, oúnjẹ gbọ́dọ̀ dé bá inú ilé. That is all we're asking for. So when they're telling you SDG goals is because America don't fund the United Nations. I don't think some of you know that. Nígbà tí Trump wà níbẹ̀, ó slash owó United Nations. Only because rádaràda rédèrèdè ló ń ṣe. Wọ́n kàn pump owó sí gbogbo àwọn West Africa
part tí wọ́n ní resources tí làákàyè wọn ò ṣiṣẹ́, òun ò ní owó tó ń fi san fún anybody. I am not here to endorse or support Trump, but mo ní ọmọ kan, kò ń ṣọmọ bí ìyàwó bí girlfriend o, lára àwọn tájọ́ ń ṣe Yorùbá ẹ̀, owó tó ń gbà ní Amẹ́ríkà 6 figure ni. Ó náà wọn lè wé kí Trump padà, ọmọ Yorùbá ni. Ó ní because àwọn làwọn fọ́ǹdì owó tí Joe Biden tó ń waste jáde tó fi lọ ń jagun tí kò jẹ́ kó jà. Ẹni tí mò ń sọ yìí, ó ní àwọn mẹ́ta péré kọ́ fáwọn ní local government kan, mò ní sọ state ẹ̀, ó ní àwọn máa sọ di part of New York. Ó sì wà nínú Yorùbá nation bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ó ní àwọn mẹ́ta péré kọ́kọ́ fáwọn ní local government kan, èmi ò ní sọ state ẹ̀, but ó sọ state ẹ̀ fẹ́mi. Ọ̀gá ni níbi tó wà nílùú Amẹ́ríkà ń bẹ. Àwa jókòó sínú ràtìràtì, a jókòó sínú ìdọ̀tí, à ń sọ fún yín, ẹ wá ń jẹ́ káwọn kan sọ pé àwọn economics, àwọn làwọn ní BAc, àwọn làwọn ní PhD, Nàìjíríà máa work. Ládùúgbò wo, lọ́nà wo, níbo ló fi gbà ṣiṣẹ́? Àwọn pẹ́rẹ́ǹtì tiwa tó rí owó lò, àwọn kan máa jẹ́ arówó lò tó tún bá owó nílé. Bí ìyá mi ṣe ń ṣiṣẹ́ as the secretary of Mobile Oil, ó tún tajà. Tó bá ṣetán níbi iṣẹ́ níjọ́ Friday, ó ń lọ sí airport, láti airport ó dé New York. Níjọ́ Sunday, mo ti sọ fún yín ní gbogbo ìgbà rí, a jọ ń jẹ breakfast ni. Wọ́n pe trip yẹn ní U-turn. U-turn ló ń pe irú àwọn trip bẹ́ẹ̀. Àwọn tó ń sọ pé wọ́n rí owó lò nìyẹn. Ǹjẹ́ wọ́n lè ní, ǹjẹ́ wọ́n náà ríro owó lò ẹ̀ bẹ́ẹ̀? Nígbà táwọn tó ń ríro owó yẹn lò níjọ́ náà lọ́hùn, tó rí bí nǹkan ṣe ń lọ, lòun yá dànù ní 1991. And it took 7 years tí mo sì mi kúrò Nàìjíríà lèmi wá darapọ̀ mọ́. Èmi náà ti lò 25 years. Èmi wá ń jókòó lójoojúmọ́, mo ń ṣàlàyé fún ẹ pé Nàìjíríà ó ti dead. Ìwọ ń sọ fún mi pé kí n shut up. Torí pé wọ́n ní oní first class. Àwòṣe ògbóni mo kí ẹ gbogbo Ondo State. Ìwọ wá ń sọ fún mi pé mo mọ̀ tí mò ń sọ, pé kí n tutù ẹ̀ dànù, pé nígbà yẹn nìyẹn Nàìjíríà ṣe máa dà. Òbí ṣì wà láyé, ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá yẹn, ẹ béèrè pé ta ló ń pè ní Koiki ọmọ olóyè. Òbí ń ṣeré nínú sitting room bàbá mi, kò ń ṣe pé ó ní party tó ń ṣe. Gbogbo ìgbà ló máa ń bi àwọn ìyàwó ẹ̀, wọ́n máa ń bi pé Alhaji èwo lẹ tún ṣe lénìí. Ẹni ayé bá bá láyé ló ń ṣayé. Those are the people that enjoy the life. Ìwọ wá jókòó. Àwọn economics kan wá ń jókòó sórí Arise Television, orí TVC, orí channels, orí AIT, orí Muri, tí yẹn tẹ̀sí wa, Muri Television. Wọ́n wá sọ fún mi pé Nàìjíríà máa dà. Níbi tí local government to function títí di wákàtí, ẹ jẹ́ ká gbọ́ United Nations. Aago 12 la máa parí ètò ti alẹ́ yìí. A ti wà ní 1:45. Lágbára Ọlọ́run tó bá di 12 a máa parí ètò yìí. Overcome the inequalities and divisions that blight our world today, including here at United Nations. Unless we act now, the Sustainable Development Goals could become an epitaph for a world that might have been. This issue is vitally important to the G77 and China. At their summit in Cuba, I will focus on getting the 2030 agenda back on track, using science and technology for good, and ensuring that the multilateralism delivers for all countries. I look forward to engaging with global leaders at these four very different summits before the world comes together for the opening of the General Assembly. Tó bá gbọ́ nǹkan tó ń sọ, màá ṣàlàyé ẹ̀ later, but in tó fẹ́ sọ, mo fẹ́ kọ́kọ́ sì gbọ́ díẹ̀, màá ṣe àyàngbé fún ẹ.
ẹni tó ń sọ̀rọ̀ yìí òun ni ọ̀gá United Nations. Gbogbo jágbajàgba tí wèrè woman yẹn tó ń pè rẹ̀ ní Dúpọ̀ ní tìrì born bastard bóun ti gba country fún yín, ẹ jẹ́ da gbogbo yẹn nù, ẹ má lọ fúnra yín láti attack sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá Nation country anywhere. Koiki lèmi jẹ́ Olayomi Koiki, kò sí anywhere kankan níbi kankan tó ń jẹ́ Yorùbá Nation láti declare àti gba country. Fàbó eré ọwọ́ nìyẹn, bí ibi tó ti ń mu kò mú torí wọ́n ní ilẹ̀ Haúsá ló náà gbé. So ẹ jẹ́ jókòó síbi kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ international news, international media. Mo sọ fún yín pé kò ń ṣe pé mo dẹnu nínú Yorùbá Nation kò tí sí media náà. When it comes to international platform, èmi ni international media yín lórí Yorùbá Nation. Mo lè má good ní other area, olúkálùkù wa ló good, but lórí international media kò tí sí media náà gbogbo wọn mo challenge kọjáde lórí Yorùbá Nation yìí. Èmi ni because èmi ni international correspondent fún yín. Nǹkan wọn náà ń gba Yorùbá Nation, àwa gba Yorùbá Nation, èmi ò ní wá lè mú ẹ̀rí yẹn jáde fún yín. Àwọn ni ẹ má jẹ́ kó rí ẹ̀rí, àwọn wèrè ní àti lọ check lórí website born bastard. Ẹ check Yorùbá Nation lórí website, ẹ̀yin wàá rí copy mú jáde. United Nations briefing lẹ́gbọ́ yìí, Anthony Guterres ló ń pè born bastard. Ẹgbọ́n tó ń sọ jàre. The opening of the General Assembly of the United Nations in New York. Diplomacy is more important than ever to navigate the tensions of our emerging Diplomacy, ẹgbọ́n kan tó sọ mẹ́ẹ̀, diplomacy is kí ni? Jẹ́ wálé padà díẹ̀ sí. into reform of global financial institutions, rules and frameworks, to adapt them to today's realities, and more effectively enable developing countries to access the resources they need to invest in the Sustainable Development Goals. We must overcome the inequalities and divisions that blight our world today, including here at the United Nations. Unless we act now, the Sustainable Development Goals could become an epitaph for a world that might have been. This issue is vitally important to the G77 and China. At their summit in Cuba, I will focus on getting the 2030 agenda back on track, using science and technology for good, and ensuring that the multilateralism delivers for all countries. Okay. I look forward to engaging with global leaders at these four very different summits before the world comes together for the opening of the General Assembly of the United Nations in New York. Diplomacy is more important than ever. Diplomacy is more important than ever. Òun ló easy jù láti sọ. Wọ́n ti rí situation sort out ní Ukraine àti Russia. Diplomacy òun ló dájú. We will continue to explore every diplomacy tàbá lè lò. But diplomacy kakọ̀ jókòó sí ní social media bí báyìí. Yorùbá Nation no going back. Yorùbá Nation yeah. A kù díẹ̀ o. We must go out on the street. Let's continue. Diplomacy is more important than ever to navigate the tensions of our emerging. Diplomacy is to navigate tension tí wà ní gbogbo àgbáyé. Ẹ wá máa wá diplomacy láti fi negotiate, láti fi navigate, be navigator. Nobody wants anybody to go. But we will continue that diplomacy. Nítorí pé diplomacy, is the key. But cherry diplomacy yẹn tó bá dé stage kan tí wọ́n bá fẹ́ jẹ́ kí diplomacy yẹn kó work. Ibi tẹ́tí máa wá béèrè lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ jẹ́ kó work pé kí ló ṣẹlẹ̀ gangan? Kí la gbé kí la jù? A ní ká jọ ṣe diplomacy pẹ̀lú àwọn Yorùbá politician nísìn. Wọ́n ṣe kí ni? Wọ́n sá pẹ̀lẹ́, wọ́n fi sẹ́yìn, wọ́n ṣe bíi tí wọ́n gbọ́, wọ́n ṣe bíi tí kò kàn wọ́n. Because after diplomacy la ṣe ń lọ ní route, and that is why it's been a very peaceful movement. But àwọn tá a fẹ́ bá ṣe diplomacy
wọ́n wá ní kò kàn wá kíní kan wá pẹ̀lú Yorùbá nation tẹ́yìn ṣe kíní kan okay now no problem ẹnu ẹni gbogbo àjọ wa ẹja gbọ́ ètò kò tó ń sọ. Diplomacy is more important than ever to navigate the tensions of our emerging multipolar world. Ṣé gbọ́ the emerging multiporous world ayé tí gbogbo ẹ ti dìbò ta lè sùn tílẹ̀ máa mọ́ nísìnyí tó tún máa ní ìlú kan ti gba kú àbí ta lè sùn tí kankan máa tún. The world it's mo kí grandma Lé Àjàyè ẹ̀kálẹ́mà ìfẹ́ olúwa olómìdé mo kí ẹ ìyá mi Wùnmí praise àní pẹ́ parí ètò sùn gbogbo wa lè lọ sùn bí mi ò tẹ̀ tí sùn máa wà lórí Twitter ibẹ̀ ni máa ń jókòó sí. Diplomacy dágàn diplomacy ò dá ní China àti UK after ọdún 5 1 2 3 4 5 years imagine kò sí senior government official kankan láti UK kò dé China wọ́n jọ ń ṣe trade but wọ́n ò rán any representative lọ àfi tó ṣe lọ níjẹta ìyẹn ò mí pé kọ́ agree so àwọn tó ń sọ fún wa pé a gbọ́dọ̀ ní sùúrù káwọn olóṣèlú wa kọ́ agree pẹ̀lú wa a lè díẹ̀ o but a ní stop láti má exhaust diplomacy pẹ̀lú wọn. Dialogue remains the only way to find joint approaches and common solutions. Dialogue is the only way to find solution to many problems. But ṣáwọn olóṣèlú yìí máa jẹ́ dialogue. Anthony Guterres into easy jù lòun sọ yẹn. Ẹ̀gbọ́n kan tó máa ẹ mọ̀ pé àwọn journalists wọ́n máa wáìnì ẹ̀ ní sí wọ́n máa tún sọ nǹkan míì ẹni sọ̀rọ̀. Common solutions to the global threats and challenges that we face. Global challenges níbi tí Amẹ́ríkà ò gbà fún Russia ò gbà fún Ukraine and àwọn wá expect pé àwọn olóṣèlú tiwa máa wá gbà fún àwa bẹ́ẹ̀ yẹn wàá kọ́ accept pé a fẹ́ Yorùbá nation yẹn àwọn tó ìtẹ̀ tí ìjókòó pé kájọ ṣe tọmọlúàbí bàbá àti ìyá ọmọ àti aráalé kájọ bára wa sọ̀rọ̀ káwa máa wá fúnra wa ní time frame pé okay intan fẹ́ yìí kò ní bọ́ sí lẹ́sẹ̀kẹsẹ̀ but èyí táwọn tẹ̀ dá sí rárá tó bá yá olúkálùkù wa mọ̀ bó ṣe ń lọ ó kù díẹ̀ ni. Common solutions to the global threats and challenges that we face. Thank you. Now, question máa wá bẹ̀rẹ̀ nísìn ẹ wá farabalẹ̀ mo ní fẹ́ interrupt bíbá mo fẹ́ kí wọn náà kó farabalẹ̀ but later lọ́la àṣù máa ṣe analysis ẹ̀ dáadáa mo ní lè plate àwọn tó kù but ẹ jẹ́ ká wá gbọ́ bí táwọn journalist máa ti bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kò ní pẹ́ mọ́ ẹ já sáré gbọ́. Secretary General Sherwin Bryce, South African Broadcasting. You just returned from the African continent, and in the context of growing coups and growing intractable conflicts, I wonder what your reading of the situation is in Africa right now. We see a growing anti-Western sentiment. We see the foothold that is being created by the Wagner Group, and of course the lack of development and the growing militant elements in the region. What's your assessment of what is going on right now, given the fact that the institutional reforms you are calling for are not going to happen overnight? You and I both know that. So what can be done in the interim? Does the the institutional reform tí UN ń béèrè fún kò ní wáyé ní Nàìjíríà láíláí bí Tinubu ṣe máa bá lọ nìyẹn. I pity Nigerians. Ṣé mọ̀ pé ìdí tá a ṣe ní Nigeria work náà ni pé kò sí institutional system. Okay, institutional ń ṣiṣẹ́ Ṣòwòrẹ́ náà fẹ́ lọ rí Nnamdi Kanu. Nnamdi Kanu ní right láti jẹ́ kí ó ní visit nílùú èmi ti lọ visit ẹni tó mú sí prison rí ní some years back ó request pé òun fẹ́ ká wá rí òun adẹ̀ tí mọ́jọ́ tó máa lọ rí àwa drive lọ sí prison yẹn adẹ̀ lọ a spend the time pẹ̀lú ẹ̀ àṣeré àsọ̀rọ̀ alúkálùkù dẹ̀ lọ at least I think bí alẹ́ mi jà bẹ́ẹ̀ mẹ́ta mo ti dé prison láti lọ visit èèyàn ẹlẹ́wọ̀n ẹni tó mú sí prison ò mí pé tó lọ́ ti mú sí prison ó ti di ayé ẹ̀ ti bàjẹ́ tán ẹni tí mò ń sọ ìgbọ́n ti jáde ó tún bẹ̀rẹ̀ ayé mi tó tún ń ṣayé ẹ̀ lọ ẹ gbọ́ mi yé ọwá ẹja so
institutional reform tẹ́ ń fẹ́ ẹ̀yin elite wa ọlọ́run àjẹ́ rí pẹ̀lú Tinubu tí Tinubu bá wá fún yín tán ọlọ́run jẹ́ kí málà tó ń bọ̀ kó retain ẹ̀. Institutional reform ó mọ̀ pa ti fẹ́ wọ 2 hours but ẹ má bínú ẹja sáré gbọ́ tán. What can be done in the interim? Does the world lack a muscular diplomacy that is required for this moment? Ẹ̀gbọ́n kan tí journalist yẹn sọ journalist á wáìnì ẹ̀ wá sọ̀rọ̀ only does the world has the muscular because ẹ kàn sọ pé káwọn èèyàn lọ ṣe institutional reform àwọn olórí burúkú Nigerian government àwọn olórí burúkú African government olórí burúkú ní gbogbo wọn they are not ready for that institutional reform. Ẹ support Koikimedia Adéọ̀sùn Timothy mú kí ẹ bàbá dáadáa èèyàn ṣe farming wọ́n fún ní fertilizer wọ́n fún lówó ó ṣẹ̀ wá ń wá owó ní tó fẹ́ fi ṣe farming ìyẹn bàbá wa Adéọ̀sùn àwọn ń ṣe ìkún àgbẹ̀ gọ́vnà wà ń bẹ̀ tó lówó lọ́wọ́ kò dá wọn kò dá sí ìdókan gọ́vnà àṣẹ̀tù wọn wọ́ owó lórí social media ẹ wá ní kò ní di ibi tí kò yẹ kó dì mi ò dé play ó kù díẹ̀ ni. à ń wá institution mo sọ fún yín pé orí platform rẹ ti máa gbọ́ ọ̀rọ̀ tí United Nations sọ kò ń ṣe jágbajàgba tó lórí burúkú Dúpọ̀ ní tìrì tó náà ti gba country fún yín ẹ gbọ́ bí tí United Nations sọ pé ó gba Yorùbá nation fún yín ni. wọ́n bí Dúpọ̀ fi jẹ́ kọ́ bí òun ní question olórí burúkú ààrẹ whereas odindi United Nations General Secretary wọ́n wá iná ọkùn ẹ̀ pé oní institutional reform kí ló ń jẹ́ institutional reform ẹ má bínú èèyàn mi mo gbọ́dọ̀ gbóhùn sókè ilẹ̀ ti ṣú òun wá institutional reform níbo ló ti fẹ́ rí ọ̀nà wo ló fẹ́ gbà rí gọ́vnà lórí burúkú Dàpọ̀ Abíọ́dún nísìn àwọn èèyàn ló ń dọ̀bálẹ̀ fún àwọn local government chairman ẹni tó ẹ̀kọ́ la góńgó mọ́ lórí wọ́n ń dọ̀bálẹ̀ ẹ̀kọ́ kẹlẹ̀bẹ̀ sójú gbogbo wa àtèmi náà ẹ rí fídíò yẹn ẹ lọ sórí social media wà ń bẹ náà ẹ lọ sórí Linda Ìkejì ó wà níbẹ̀ mo tún dàrẹ́ tì í síbẹ̀ ó dà pé Délé Mọ̀mọ́dù náà post ẹ̀ gọ́vnà local government chairman wọ́n wá ń dọ̀bálẹ̀ fún ibi tó ti ń dọ̀bálẹ̀ ìkan akọ̀sùnmọ́ akọ̀pàgọ́mọ́ lórí ni ìjà máa bẹ̀rẹ̀ nùbẹ̀ bó wọ́n ní balls nígbà táwọn local government chairman bá lọ ń dọ̀bálẹ̀ fún gọ́vnà ìwọ aráàlú kí ló rò pé máa ṣe fún wọn wọn á na ṣé gèsè lára àná àìtí rẹ̀ dì ẹ̀ ń wá institutional reform níbo lẹ ti fẹ́ institutional reform wọ́n ń bí nísìn pé ọ̀nà wọ́n wá sọ bọ̀bọ̀ yẹn ní you and me Dúpẹ́ dẹ̀ ń sá fún question and answer olórí burúkú ẹ̀ ìjọ tó wá sọ́dọ̀ mi náà kó tó di pé adagbo aléwèrè ẹ̀ lọ mo fi gba question kankan mo fi gba question kankan báwo nìyẹn ṣe máa wà tó fi gba question ṣèbẹ́ yìí náà ẹ̀ ń fi question ẹ̀ fi ń fọ́ wa lórí comment section bẹ́ẹ̀ àbẹ́ àfi ìta bá fẹ́ ignore lálẹ́ ìyàn kan ti béèrè question wèrè kan lórí TikTok mo kọ́ra da mo tẹ̀ sí mi pé mo rí ojoojúmọ́ yìí ń béèrè question lọ́wọ́ wa òyìn kan wá náà òun lead Yorùbá nation ó wá ń sá fún question and answer kò ní dá fún níbi tó bá wà ogun lákàyè máa wọlé pa ni kò ní kú síbi táṣọ ẹ wà èmi mo sọ bẹ́ẹ̀ Dúpọ̀ ní tìrì ò ní kú síbi táṣọ ẹ wà bomb bastard ò ń ṣe Yorùbá nation leader ó wá ní kọ́ máa bí ẹni question kókò wa máa sọ̀rọ̀ gbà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  àwa gan táwọn sọ̀rọ̀ gan àfún yín ní time àfún yín ní space kí la ṣe ń kí yín kí la ṣe ń recognize yín kẹ́ lè mọ̀ parí yín ni lòṣì àwítán èèyàn kan wá náà tí ó ti gba Yorùbá nation wọ́n gba Adélé bọ̀ Adélé kọ̀ orí adé ni ẹgbẹ́ Adélé wá androdin pump pastor ẹja gbọ́n ti journalist ti ń béèrè question lọ́wọ́ United Nations Secretary nísìnyí èmi bá yín tu ní pẹ́pẹ́ nì ilé tèmi ń ṣàlàyé nísìnyí èmi bá yín láti break it down òun wá rí institutional reform náà ní gbogbo yín wá everybody in Nigeria is looking for that same institutional reform. Where are you going to get it from? Who is going to do it? Who is going to give you that institutional reform? You must all be joking. Let's continue. I think on one hand, we need to strengthen our capacity to support the different African institutions, the African... Only we need to support the different African institutions. Báwo ló ṣe fẹ́ support Nigeria? Ẹ bèrè lọ́wọ́ Anthony Guterres. How do you want to support Nigeria to have an institutional that will work, where the rule of law will be applied
to anyone regardless of your status. Kílẹ̀ mo gbọ́dọ̀ dé prison tó fi kékeré máa dùn sí iwájú bẹ̀ máa lọ ṣe fídíò fún yín. Ibẹ̀ ló ń sùn tó ń jí nísìn. Kékeré máa dùn ṣe àwọn ọmọ ṣèyàwó l'Àbújá. Wọ́n tẹ̀ rántí pé bàbá wọn wà ní prison àwọn máa lè. Kọ́tẹ̀ rọra ṣe ní kékeré wọ́n ṣe ní gbòǹkẹ́ ńlá ni. Nígbà tó yẹ pé wọ́n kíá. Kékeré máa dùn is in the prison with us regardless of his status. Ìbọ̀bá sanjọ́ bọ̀bọ̀ ẹlẹ́nu yánmá yẹn ó kọ lẹ́tà ó rò pé Nàìjíríà ló ń wà tamper with justice wọ́n sentence mo sọ fún yín pé tí Tinubu máa fi ṣe tán kékeré máa dùn kò tí ní dé sí Nàìjíríà èmi ni mo sọ bẹ́ẹ̀ tó bá release an early term ọdún mẹ́rin ó máa lo tag tí kò dẹ̀ lọ lò Nàìjíríà ibẹ̀ ló ti máa lò kò dẹ̀ lè sá lọ bí ayámásìgbà torí yẹn ló sá lọ tó wọṣọ bí obìnrin Britain ò ní aláwọ̀ rẹ̀ kò ṣẹlẹ̀ mọ́ láyé nílùú yìí bọ́ bá release ẹ̀ sílé ọlọ́pàá gbọ́dọ̀ máa ṣọgbọ́n sẹ̀ kó má bàa sá lọ bomb bastard ẹ má bínú pa ti kọjá 12 díẹ̀ àti wà ní new month happy new month mo kí gbogbo èèyàn wa kò ní bàjẹ́ fún wa ẹ fọkànbalẹ̀ léèní ni ọ̀la ni oṣù tó ń bọ̀ ni next year ni ọdún méjì ní ọdún mẹ́ta ni Nàìjíríà máa dà wó kò sọ́gbọ́n ẹ̀ ó kù díẹ̀ ni diplomacy will continue but don't expect any constitutional institution amendment or whatever in Nigeria. Anthony Guterres our capacity to support the different African institutions, the African Union, the different regional organizations in their diplomatic efforts to bring peace, stability, and democracy to the African continent. Mm-hmm. But at the same time, we need to create the conditions to allow the Africans to address the root causes of the problems they face. Kí ni root cause? Ṣé ń gbọ́dọ̀ ọ̀la màá tún ṣe analysis kí ni dáadáa. Kí ni root cause problem tiwa nísìn? The indigenous people put together in a crazy country called Nigeria. That is the root cause. Mo kí gbogbo èèyàn wa happy new month. Oṣù yìí á jẹ́ oṣù tó dá fún gbogbo wa in whatever capacity. Kódà nínú Nàìjíríà náà àdá fún wa náà la máa ṣe sọ torí economy Nàìjíríà ìgẹ́ta sí bí. And the most dramatic of those root causes are in the lack of adequate development. Development is essential. Ó ń sọ pé development. My question again, ṣé Tinubu máa fún yín ní development tó máa jẹ́ kí life wa better in 8 years? Happy new month once again. Objective, if we want to create conditions for peace and stability in Africa. And that is the reason why it is so important to advocate for the SDG stimulus. It is so important to advocate for debt relief. It's so important to advocate for the rechanneling of special drawing rights. And it's so important. Another 30 years. I take Corona Nigeria. In town of any Shama Sheni Bolonga. Yami Elizabeth Mokin, happy new month, like I say, Buboy. Benny Yami Umi praise. Moduponiti is a bastard. Walani Meji. Only in questions in the modern law. I'm a no of a question and answer. Yawiri. Important to advocate for reforming our international financial architecture to make it coincide. Moshimbo láti wá ṣe programu Abubakar Atiku Bagudu tí mo ní ó gbé $120 million cash ó gbé kúrò ní Nàìjíríà nígbà tí Abacha wà níbẹ̀ òun ni Tinubu fi ṣe budget and planning minister orí gbogbo wa ó máa pé tó bá yá ó kù díẹ̀ ni. Make it coincide to the power and economic relations of today's world. If we have more equity, more justice in the way the global economy is. Báwo la ṣe fẹ́ ní justice? Ẹ ti gbowó síta ẹ ń wá justice nínú Nàìjíríà dey play. Ẹ mú Nnamdi Kanu síbẹ̀ ẹ náà ń wá justice. Kí ni Ìgbòho ṣe? Run, Africa will enjoy better conditions to address the root causes of the many situations of political instability and unfortunately of the coup d'etats that we have been witnessing. Thank you, Secretary General Michelle Nichols from Reuters. A question on the Black Sea grain deal.
You wrote to Foreign Minister Lavrov earlier this week, I believe. What is contained in your new proposal to him to revive the Black Sea grain deal? We presented a set of concrete. ìyẹn tẹ̀lé lè kàn ẹ́ wá ìyẹn between Russia àti Ukraine yẹn màmá ṣàlàyé yẹn fún àwọn tí wọ́n fẹ́ kọ́ gbóúnjẹ kọjá nìyẹn. Anyway, mo kí gbogbo wa happy new month. It's 6 minutes past 12 midnight. Ọlọ́run bẹ̀ Elédùmarè a ṣe ní oṣù àlàáfíà, oṣù ìdùnnú, oṣù àlùbáríkà àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe ẹja ṣe sùúrù fúnra wa. In tó wà wájú wa ojú yẹn lọ, distraction ti pọ̀ jù on that side. Àwọn tó mú ọ̀nà bá tún wọn lẹ̀ bọ̀ gbogbo wa náà ní Nàìjíríà ti dè mọ́lẹ̀ báyìí. Ẹja wa bá ṣe máa unlock ara wa, bá dẹ̀ ṣe lè unlock ara wa náà ni pé ká máa gbìyànjú. Tó bá yẹ pé mo lọ sùn náà nísìn 2 hours 10 minutes a ṣe àní lè ṣe, àwa náà ń ṣe kí ni à ń gbìyànjú ni. Kọ́nà ọba Elédùmarè kó wá bá wa dé ìgbìyànjú yẹn kò decide. Àwọn kan ní Jésù wo ànábì wo, ẹja fà àwọn tó wà ní ìlànà yẹn sílẹ̀. Ẹ má ká takò ara wa, kò síbi tí ọ̀nà tí kò lè ṣiṣẹ́, but tí kò bá sí action a máa sọ̀rọ̀ náà ni. Àdé máa bẹ Elédùmarè kó bá wa bí action ṣe máa ṣẹlẹ̀. Action òun ló máa ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ tá à ń sọ gbogbo àwa United Nations báyìí àwa máa sọ̀rọ̀, àwọn ọlọ́mọ máa sọ̀rọ̀ nígbà tí action bá ti ń ṣẹlẹ̀. But for now mo kí gbogbo wa, what God cannot do does not exist. Ọba Elédùmarè á wà pẹ̀lú wa, kò ní fi wá sílẹ̀ o, kò ní fi èmi sílẹ̀, kò ní fi ẹ̀yin sílẹ̀. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo àwọn tó bá ń gbèrò pé kílẹ̀ Yorùbá kó bàjẹ́, àwọn ni ọba Elédùmarè á bá wa mú kúrò lọ́nà. Gbogbo ẹni tó bá wá sọ pé Ìgbòho ò ní dé, gbogbo yín pátápátá ni kò ní dé bá láṣẹ Èdùmàrè. Ọba Elédùmarè á bá mi dúró ti Dr. Olóyè Sunday Igboho. He sacrificed a lot. 2 years ẹni tó ń lọ lóyìnbó bẹ́ẹ̀ ni tó ń lọ ságége, and I'm not joking, in tí mo mọ̀ ni, while I was there for 6 months. It's not for public consumption. Ó wá dẹni tí ó wà lójú kan, ó dẹ̀ náà ń gba kámú, òun gbà fọlọ́hún, bọ́nà ṣe ní ó ṣe máa rí nìyẹn. Ìwọ tí ó wá ń tọ́ka sí pé and then so what, ó kú ẹ̀, ó kú Elédùmarè, òun ayọ̀lá máa sùn. Iṣẹ́ wà orílẹ̀-èdè, ẹ jẹ́ ká gbéga, ká gbéga, ká gbéga. Ìgbàgbọ́ bá ti bẹ̀rù, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́. Ó dàárọ̀. Ìṣọ̀kan ní kẹjẹ́, tẹ̀síwájú, ọ̀pọ̀ ire àtọ̀hún ọgbọ́n dídí wà. Àwa ni ìmọ́lẹ̀ ọjọ́ adúláwọ̀. Báríkà Jímọ̀ fún gbogbo àwa mùsùlùmí tí bá wípé ní Friday ìní, àwa sọ pé ìní ọ̀ràn yẹn la máa sùn. Gbogbo ẹni tí ń bá dárúkọ ẹ jọ̀ọ́ ẹ má fi ṣèbínú. I love you all. Thank you so much. My name is Olayomi Koiki, and you've been listening to Koikimedia, bringing the world closer to your doorstep. Good night, everybody. Bye for now.
fẹ́yìn tẹ́ wà lórí Mixlr, Instagram.